kíkú má pa ẹ́ o ọkọ mi o kárùn má ṣe ẹ́ o Adékúnlé kórí jẹ́ òpẹ́ kó bá wọn ṣàmọ́dún o happy birthday ọkọ Àbíkẹ́. kíkú má pa ẹ́ ọkọ mi kárùn má ṣe ẹ́ ọkọ mi kórí jẹ́ ó dàgbà kó pẹ́ láyé kéyìí má ṣe já ṣe mọ́. àyà ló rán mi wá o Adékúnlé àyà ló rán mi wá o kórí jẹ́ ogbó kó pẹ́ láyé àyà ló rán mi wá. gèlè yìí kò sùn kọ̀kọ̀ yìí kò dò kórí ẹ màmá kọ̀rẹ́ gèlè yìí kò sùn kọ̀kọ̀ yìí kò dò kórí ẹ màmá kọ̀rẹ́. ìbálòdé tó ní o Òṣùpá Akéwì mórí ibà fọlọ́hún ọba mọ̀rímọ̀rí ọba lámọ̀ tí mọ̀ yàn lónìí mórí ibà lọ́dọ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ bá mi gbóyè o Saheed Adékúnlé okú ọdún òsì ìkwá àṣeyẹ àyájọ́ bí rẹ̀ lóní jẹ́ korí jẹ́ òpẹ́ ní ayé ọdọọdún la mi rórógbó ọdọọdún la mi ra hùsá ọdọọdún la mọ̀rí ọ̀wọ̀ òbí ìran pẹ́pẹ́pẹ́ lòún ṣe ilé àárọ̀ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀ẹ̀nà orógbó lóní ògbó òbí wá bí kú dànù lórí rẹ̀ ẹ̀wà lóní ọmọ wa kò sì mọ bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́ lòún ṣe ilé àárọ̀ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀ẹ̀nà ọmọ Àdìkàt jẹ́jẹ́ Ọlámẹ́bí wọ́n ní kí n ọmọ yẹ kí ní báyọ̀ lé ọdún ẹ lóde o mọ ní fọ́dé ìṣó òpin lágbára Ọlọ́run ọba ọkọ rẹ̀ Olúwa ọkọ Àbíkẹ́ Adé o kórìjọ bá wọn tẹ̀lé yí pẹ́ bàbá bá mi gbóyè Jamal Adémọ́lá mẹ́bí wọ́n ní kí n bàbá bá mi gbóyè Jubril Adékọ́lá ọmọ nírèlẹ̀ ó sì mọ̀gá kò wá sí bó ṣe lè pẹ́ tó lé ayé onítọ́nà ó sáré ọmọ aya rẹ̀ ló rán mi wá o Àbíkẹ́ Adé ló ní wá mọ́ kí ó ní gbèjègbèjọ olọ́kọ rere ló jẹ́ tó ń gbọ́ táyà tó ń gbọ́ tọmọ tó ń gbọ́ tẹ̀bí ó wá ní ìbọ̀dé pẹ̀lú àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ṣó pé má ní ṣólókè bẹ́ẹ̀ yẹn ni Ìkìrun nílé o Ìkìrun níṣẹ́lẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ Ẹ̀yọ̀ tó ti mú kírun dòkun o ọmọ Ẹ̀yọ̀ tó ti mú kírun dọ̀sà ọmọ Ẹ̀yọ̀ tó ti mú kírun dùn gbọ́ngbọ́n ẹrú wọn ni kò gbọ́dọ̀ dèrè ìpele àgùnbẹ́ wọn ti pàdé o ọmọ Sújì náà mo mú bọ̀nù yọkọ̀tọ̀ níkun ájì Ifá ọmọ Olúńládé o ọmọ ẹ̀rí ọ̀wọ̀ mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ ni ọmọ oníkírun àgùnbẹ́ ọmọ onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ ẹ̀ka nìyí o ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ìrẹ̀lẹ̀ ti mú kírun òkun ìrẹ̀lẹ̀ ti mú kírun rọ̀ ọ̀sà ìrẹ̀lẹ̀ ti mú kírun dùn gbọ̀ngbọ̀n Ọ̀yẹ́ wá ṣe tán wọlé nílé ra ọba àlùfọ́n ṣe tán wọlé lẹ́rìn ìgbà tírẹ̀lẹ̀ ṣe tán ọ̀wọ̀lẹ̀ ní kírun àgùnbẹ́ bàbá oníkálukú ló lò sùn lọ́jọ́ sí àpáta ńláńlá ti gbálẹ̀ dé gbogbo ọmọ kírun ìkírun àgùnbẹ́ ọmọ onílẹ̀ obì ọmọ onílẹ̀ kò ńlá ọmọ onígbà àtàrẹ wọn lágùnbẹ́ olódò irọ́ ni wọ́n pa ta ló lò ó ṣerere ta ló láfàrò ta ló lò ní tí kó ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ọmọ olóbì kan ajá sówó mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ Ìkírun àgùnbẹ́ ọmọ onílẹ̀ obì aya rẹ̀ mọ̀ rírì rẹ̀ Àbíkẹ́ Adé mọ̀ rírì rẹ̀ ló ṣe ní káwá mọ̀ kí ọ ní gbèjègbèjọ oríire wá ní burú ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé ọdún tó ṣe lónìí oníjàsímọ́ lágbára Ọlọ́run ọba aṣíwájú ló jẹ́ o onídèrò ẹ̀yìn lágbára Ọlọ́run ọba àrólé ló jẹ́ ọmọ nírèlẹ̀ mo ló nírèlẹ̀ ó sì mọ̀gá tọ́ba wá ní ìta ló ń kọrin ewì ṣètìgbọ̀ rẹ̀ Òṣùpá Akéwì lèmi jẹ́ èmi la fíjà Akéwì tí wọ́n ń wí àfíjà Akéwì tó gbòde ọmọ olókè o màyà pọ́n